ijoko te ri loni joko awon agbagba Igbaja district ni to je ward meta Igbaja 1 Igbaja 2 Igbaja 3 on to fa joko yi ni wipe lenujo meta yi awon awuyewuye ti o jora won kan ta n gbo ta si mo iru awon edawo lo wa ni di re ni gbogbo awon ti won ko letter yi I as the party chairman APC ni fe lodun we are not in the know ah mo npa e won o mu letter wa fun wa ah set panel fe ni kankan ona ton gba ayoyan legbe ki se pe eyan kan kan joko sibi kan yo wa ni concerned citizen who are the concerned citizen if truly you are a member of APC as a party if you have any grievances to attainable e ma bo wa eto rorun la nse lenu jo meta won wa ri pe harmony yen ti de pe ah awon eni yo win election yi awon wa ni ri awon nibe boya bo won ba fori ja koto awon le pe awon na to ran ti mo po lohun ti sakoso APC ni Igbaja 123 as a district gbogbo awon tan tin je agbagba nibe lajo joko loni awon na je ko ye wa yi pe awon omo tan binu yi awon omo na teyan gba fe honu won ni awon a pe won ko ni si wahala kankan mo a fe se unity kawo aba nkan je ko mo ba lagbara lori wa ori ko se to je wa niya won be ba so pe ah ni pupo bada ti lowo pe a si mo pa o se ni a si si o gale ko ma so da na lo a jo ge ti ara wa abraham abraham sa go se meditate fun wa ni word 123 ma ta ba di ko ri aba yo ri e pe eyan ni wa ka tun gba mi si ngba di ko ma tun wole elekeje eh omo wo to ba se ti suspension ni awada keri keri ni mo so won se film ni tori egbe ani constitution as ni lana ani si ninu constitution egbe oni pe ko to di pe suspend eyan awon oloyi egbe ward awon na gboro se gbese lori e e gboro pe eniyan ke fun ni fiayarin but unfortunately awon tan lawon se concern kini kan yen constitutionally no party ko sin ton je concern member to le suspend eyan so that suspension for to me as a legal person is a null and void from ab initio because an incapacity lati so pa won suspend eyan so me I don't see it as anything people tan si pe wa si meeting yi Igbaja district won pe awon leaders wa tolorun si se pe ko je kemi na je kan lara awon stakeholders be on la wa fi nuru runu pe ilu to da ile ti o ba n to ro ma lebe o ti dagba ni ka won mo ale wa kan to dagba nibisin an lati tete pe awon agbalagba kan so won kan pe won sakesi ko to di pe ase igbese ta ba se so gbogbo n ta n se kegbe le lo si waju ni district wa na ni asi dupe lo olorun pe a resolve tori eyin na ba ra awon class of people te ri nbi e ri pe yes won yin se lagbaja won yin si se concerned people they are real people on ground that you can see they are not ghosts so in ta wa se nbi le ni ni bẹẹni ward meta lo wa no district wa gbogbo won de na wa represented bi pe lawon asiwaju ilu awon elders ilu bo si wa wa yen a ma n se osilu bi pa n se ilu ni onikaluku won ni o lo le nisin ni won lo pe awon gbogbo ile na fun won labo pade ni bi pade na won tun resolve pe kan se committee ti o ri si ti o pe awon ta n so yi na ati gbogbo awon ti en ba n finu apajanu ki won ba won soro lori pe asiko election la wa ko ise asiko ta mo le ko sira wa so awon committee na tan ba bere ise na pe gbogbo awon ni so but eleyi ni simba ti da omi sori o nsan lo le ni tori onikaluku lo le lati lo jise.